نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الكلام كلام الله وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار على قول الله سبحانه وتعالى أتريكيات يفوى النبي صلى الله عليه وسلم أبي الله سبحانه وتعالى كوكي أمر عليه النبي صلى الله عليه وسلم كوكي أمر صحابة النبي صلى الله عليه وسلم أتبوا بلوما النبي صلى الله عليه وآله وسلم إذا لكوا ني عليوني نياي تاوي مسجد الخير عليوني موسك ona ni daleko eliti atin sala ifun wa nipa awon nawakidul islam nawakidul islam awon kan ti o n ba islam je idaleko yi yo ma wayi ni asko ta wayi ni alafo maghrib si isha so an gbengbe pípé pẹ̀lú yọ̀ǹda Allah subhanahu wa ta'ala a ma tàmálẹ̀ sí àwọn kankan nínú ìdálẹ́kọ̀ yìí àwọn kan fi sí pé omi ń ba islam jẹ́ so kí islam wa kó lè ba lálàáfíà ká lè ba dáwọ́ islam wa ká lè ba mójútó islam wa kí islam wa kó ń ba bàjẹ́ tó pé gbogbo ẹnikẹ́ni tí islam wa bá bàjẹ́ ìgbésí ayé rẹ ti bàjẹ́ ìsẹ̀mí ayé rẹ̀ kò ní túmọ̀ mọ́ irú ẹni bẹ́ẹ̀ kò ní ṣẹni tó rí ilé ayé wa ó dẹ̀ ti pàdánù in tó tóbi inú ìsẹ̀mí ayé rẹ̀ sọ nítorí pé ìdí tí Allah subhanahu wa ta'ala tó fi dá wa sílé ayé òun náà ni nítorí kálíwá sí islam nítorí islam gẹ́gẹ́ ona ni Allah subhanahu wa ta'ala fi dawa islam na no npe ni at tawhid eiti a pada ma salai fuwa ninu dale ko wa ni ale oni pelu yonda Allah subhanahu wa ta'ala so ni tori at tawhid eli te espi ona ni al islam ni tori ni Allah subhanahu wa ta'ala fi dawa so ege bi Allah subhanahu wa ta'ala bi sunni nusratu dhariyat Allah ba ni wa ma khalaqatul jinna wal insa illa liya'budun. So Allah ba Allah subhanahu wa ta'ala ni ko da wa aljannu atawiy ni tori nkan kan ti ko ba se pe ka wa simi Allah subhanahu wa ta'ala ni ka wo so. Ko da wa aljannu atawiy ni tori nkan kan ni tori idi kan to tayo ka wa simi Allah subhanahu wa ta'ala ni ayi. Ito da pe ni josin هناك التوحيد العبادة لا تسمى عبادة إلا مع التوحيد كما أن الصلاة لا تسمى صلاة إلا مع الطهارة إجوسي إذا كنت
tanpe ni josin la tu samma ibada a le pe ni josin gbogbo te yan ba nse a le pe ru nkan be ni josin illa ma'at tawhid afi to ba ye pe tawhid wa ninu josin afi to ba ye pe josin yen allah subhanahu wa ta'ala ni kala nse fu igba yen ni o tu ma ja ibada la to ma pe ni ibada ti a ba ti se fun allah subhanahu wa ta'ala ni kan su ta ba ti se fun kan mi le allah subhanahu wa ta'ala fa innaha tusamma shirka ebola mo pe a ni pe ni ibada gbogbo ijo se ta ba tin se fun kan mi ato fun allah subhanahu wa ta'ala a se fun allah ato won se fun kan mi le allah subhanahu wa ta'ala la tusamma ibadatan wa innama tusamma shirka a le pe ru nkan be yen ni ijosin in ta mo pe ona ni ebo ebola ma pe o tun ma si pe nkan ti a ma ri ninu ibada ki a to le pe nkan ni ibada in ta ma ri ninu ise ka to le pe ni ibada ona ni kini at-tauhid at-tauhid so ka ri wi pe ijosin yen allah subhanahu wa ta'ala ni kala n se fun a se fun kan mi leyin allah subhanahu wa ta'ala igba yen la tun ma pe ni ibada idan pe ni ibada ni so n tori olorun ba allah subhanahu wa ta'ala de fi dawa ona ni den pe ni al islam ona n pe ni kini o al islam a eleyi bayi nkan kan ni to jọran yan liwa lori ka muslimi ka ma ki a gbo yi ki a de du lori e ki a de mojuto awon nkan yen gan ọran yan ni lori wa gege bi muslimi so ibi ta je lo so na ni pe islam nkan kan ti a gbodo daabo bo ni nkan kan ti a gbodo mojuto ni tori pe òun náà ni al-ghayatul manshuda allati min ajliha khalaqa Allahu thaqalayn al-ghayatul manshudatu allati min ajliha khalaqa Allahu thaqalayn òun náà ni erongba ti o ga julo erongba ti o ga julo afojusun to ga julo eleto es pe nitori e ni olohun ba allah subhanahu wa ta'ala lo fi da awon aljannu ati awaiyan nitori e ni allah subhanahu wa ta'ala fi da awaiyan ati awon aljannu so nitori nkan yi nitori di eyi islamu ye agboro mojuto gan islamu ye agboro daabobo agboro ma awon nkan to ma n ba islamu je ka de jina si ka jina si awon kan wa yen awon kan to mo ba islam je awon yen ni ka mo ka de jina si na a la le yi pelu yonda allah subhanahu wa ta'ala awon salai fun wa kinu pe ni al islam kinu pe ni al islam sori pe ni jejo asalai fun wa nito pe ni kini o an-nawafil anna waqin so tori pe akole dare le ko wa yi ona ni nawaqidul islam nawaqidul islam awon kan to ba islam je so akole ye tarkibul idafi ona mon pe ninu ide la ba ninu ma ide la ba tarkibul idafi at tarkibul idafi ona ni ki a gbe oro kale loju pana ifi oro kan ti si ibi elekeji ifi oro kan ti si ibi keji so ona ti oro yi ti o gba wa niyen ona ti oro yi gba wa niyen ninu awon ona ti a fi ma se kini ta fi ma n gbe ibanisoro ta fi ma n gbe oro kale ninu awon agbe kale oro so ninu ẹ leyi wa so tabati ma fẹ salaye a gbọdọ salaye eleyi kọọkan so ka tun salaye ẹ ni apapọ so a ti salaye nkan tan pe ni an-nawaqidh so ki wa nu pe ni al-islam al-islam a gbọdọ ma nkan tan pe bẹ
ọ̀rọ̀ yẹn ní jẹ́lórí mi àtẹ̀yí yẹn bí mùsùlùmí ká mọ tó ń pè ní islam ṣùgbọ́n bá bí wá lérí ẹgẹ́ bí mùsùlùmí gbé kí ni wọ́n ń pè ní islam islam tó ń ṣe islam tó ń ṣe wá ṣàlàyé fún wa kí ni ìtumọ̀ islam mùsùlùmí ò gbọ́dọ̀ wọ́n mọ̀ ìtumọ̀ rẹ̀ tó lè jẹ́ nǹkan tí ó burú jáì ó jẹ́ nǹkan tí kò bójúmu fún mùsùlùmí kó mọ̀ mọ̀ ìtumọ̀ islam ẹni tí ò bá mọ̀ ìtumọ̀ islam islam ò ní lálàáfíà ẹni tí ò bá mọ̀ ìtumọ̀ islam islam rẹ̀ ò ní yanjú yóò kàn máa ṣe islam yẹn yọ̀bọ̀yọ̀bọ̀ nítorí pé kò mọ̀ túmọ̀ nǹkan tí ń ṣe kò mọ̀ nǹkan tí ń ṣe kò mọ̀ túmọ̀ rẹ̀ ìgbà tó ń pè ní al-islam gẹ́gẹ́ bí afáwa muhammad bin abdulwahab musulman at-tamimi an-najdi ẹ̀bọn ìṣàlàyé rẹ̀ nínú tíra wọn tó pè ní thalathatul usul wọ́n ní ìgbà tó ń pè ní al-islam òun náà ni al-istislamu lillahi bi tawhid wa al-inqiyadu lahu bi ta'a والبراءة من الشرك وأهله وألا يعبد الله إلا بما شرع وألا يعبد الله إلا بما شرع أون كي أون كمير غني لا بدوري لنو إسلام هو لو بين إسلام كاتوليك بين كثير بانش إسلام سو بين كن تبغى في سلا يمكن بين إسلام أون كمير غني هو لو وانينو àlàyé tí wọ́n fi ṣe ó lè gbọ́dọ̀ wà nínú ìtumọ̀ islam al-istislamu lillahi bi tawhid aláwọ̀kọ́ ni wal-inqiyadu lahu bi ta'a ẹlẹ́kejì ni wal-bara'atu min ash-shirki wa ahli ẹlẹ́kẹta ni wa an la yu'bada allahu illa bima shara'a nǹkan ẹlẹ́kẹrin ni kí ni ìtumọ̀ àwọn gbólóhùn al-istislamu lillahi bi tawhid ẹ̀rí gbélé kan musa láì fún wa yí pé islamu náà wọ́n ń pè ní at-tawhid òun náà sì ń pè ní kí ni o al-ibada nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn mutaradifat àwọn ọ̀rọ̀ tó ń túmọ̀ ara wọn àwọn ọ̀rọ̀ tí ó ń túmọ̀ ara wọn òun làwọn ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn ìgbà tó ń pè ní al-ibada òun náà ń pè ní ad-din òun náà ń pè ní al-islam òun náà ń pè ní at-tawhid nǹkan mẹ́rin lè lébàá ẹ̀sìn ó ti di mẹ́rin ad-din al-ibadatu al-islam wa at-tawhid àwọn nǹkan mẹ́rin ni mutaradifat àwọn ọ̀rọ̀ tó ń túmọ̀ ara wọn yaqulu allah ta'ala inna ad-din 'inda allah al-islam ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ó ń sọ nínú al-qur'an ọlọ́run ọba ní inna ad-din ọlọ́run ọba ní dájúdájú ìtọ́ ń pè ní ẹ̀sìn ẹ̀sìn ṣe pé ẹ̀sìn àti ìjọsìn kí ni àlọ́ tí ń bẹ láàrin méjèèjì ẹ̀sìn àti ìjọsìn kí ni àtọ̀ tí ń bẹ láàrin méjèèjì dàbí kò sí àtọ̀ láàrin méjèèjì ẹ̀sìn àti ìjọsìn nǹkan kan náà ní méjèèjì ẹ̀sìn kò ń ṣòwò ní nǹkan tá ń sìn allah subhanahu wa ta'ala lẹni tá ń sìn nígbà wá ń ṣe tá fi ń sin allah subhanahu wa ta'ala náà ń pè ní ẹ̀sìn òun náà náà sì ń pè ní kíni o ìjọsìn ẹ rí pé ìsìn ìsìn wà ń bẹ̀ ẹ̀sìn àti ìjọsìn ìtumọ̀ kankan náà ní méjèèjì kò yàtọ̀ tó síra wọn so dábà dé ń sọ̀rọ̀ nípa ad-din ìta àmọ́ tún sí ni kí ni o ẹ̀sìn àánú dábà sọ̀rọ̀ nípa ibada ìta tún sí ni kí ni ìjọsìn àbí so alẹ́ ibada àti ad-din nǹkan kan náà ló ń jẹ́ bẹ́ẹ̀ so ìjọsìn wà ní ìlànà tá a fi ṣe ìjọsìn yẹn kí allah subhanahu wa ta'ala kó lè gbà á lọ́wọ́ wa òun náà ni ìlànà al-islam ìlànà al-islam òun náà ń pè ní ìlànà at-tawhid at-tawhid òun náà ni ká mọ̀ sí allah subhanahu wa ta'ala nìkan ṣoṣo
nkan ti islam nkan ti islam gbo wa niyan awon nabi olorun ba to ma ba ikla fi islam ran nkan to wa sala ifu wa niyan won ni kini o wa laqad ba'athna fi kulli ummati rasula an ya'budu allaha washtanibu at-taghut وما أرسلنا من قبلك من رسول إلا نوحي إليه أنه لا إله إلا أنا فاعبدون شرع لكم من الدين ما وصى به نوحا شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه كبر على المشركين ما تدعوهم إليه فاسأل من أرسلنا من قبلك من رسول أجعلنا من دون الرحمن آلهة يعبدون أيقو قالوني إتماي بقى النبي الله با الله سبحانه وتعالى إن كتلوا با لكلا في رب بما أولا نكينيو أولا نكبلو سيبي كي أمو يمسي الله سبحانه وتعالى نكجشو كما سينكم مين أي الله سبحانه وتعالى يقدمكم إلى الإسلام إن الله سبحانه وتعالى سقي وهم أجبا لو أبوي فنسب وسياس مين توم أجبا لو أبوي توجه الإسلام إلى إن الدين عند الله الإسلام دعوة سين لا دعوة بع الله سبحانه وتعالى أولين الإسلام الإسلام أول سين تدعو الله با الله سبحانه وتعالى تيو شيدو في دعو الله با الله سبحانه وتعالى الى نكاتي وبسين الله سبحانه وتعالى هنا لنا الاسلام صلوا بعد صلوا ومن يبتغي غير الاسلام دينا ومن يبتغي غير الاسلام دينا الله بني من بني كان تباوا ان كان مي لسين تياتو في الاسلام فلا يقبل من الله بني بالوري وهو في الآخرة من الخاسرين تبارك ديجو بعد القيامة يوانو من يفوني. سو قدام قيل الإسلام طالما بالي جلاتي ونيك بسمي لواي أفي إسلام وينك أولا نكين الاستسلام لله بالتوحيد أولا نكين أكبر فوالله الله سبحانه وتعالى نكششو بلو جوسي قياس بي الله سبحانه وتعالى نكشش لا مسين أنيسين كامي لير الاستسلام لله بالتوحيد أولاني جوبا جسال فو الله سبحانه وتعالى بلوكيني بلوي مسين الله نكشش سو أريك استسلام يتماني انقادة يعني كي يجيني كي يقبع كي يجوالي يتوقع بني استسلامني يجوالي سو لله كي يجوالي فو الله سبحانه وتعالى كي يجوالي في جوالي فو الله بالتوحيد يتوقع بسي الاستسلام هنا نكيني التوحيد تولا شيء التوحيد يفو تعرف بسي الاستسلام فو لله سو أعبونه يي أني أعوان يتوما إلي يتيما يكا دي مدادا الاستسلام لله بالتوحيد يجب أن يسأل فو الله بلوكني بلو التوحيد سو التوحيد لا في شيء استسلام لله التوحيد لا في شيء استسلام أو بس استسلام لله فو الله سبحانه وتعالى يتعلم بالإسلام سو الإسلام لا ينفك عن التوحيد والإسلام والاستسلام يستلزم التوحيد إذا كان بني إسلام أوجدني أني باشي بحبو بلو التوحيد إن كان يجزني جزء لا يتجزى إن كودي دي كانتي وسيك مسيمجين إن كودي دي كانتي وسيك مسيمجين فلا إسلام بلا توحيد ولا توحيد بلا إسلام. كوسين كتان بني إسلام لا يصير توحيد. يطوري إيه لين يا كلاي كومانجي إنتو تاكو توحيد.
كلا تكون التوحيد كن ضد التوحيد الشرك كوجا مسلم لا يلاي اليري تي شبو كوجا مسلم لا يكون جا مسلم تونتوري اي وما يامي بوغو تو باتلين شبو يعتبر نفسك غير مسلم يعتبر نفسك غير مسلم بيرا رسيبو اني تي كي شي مسلم فانت لست في الاسلام في شيء او سينو اسلام مرا لان الشرك ينافي الاسلام ويناقضه تريبي ابو ومن با اسلام جاني ومن با اسلام جاني سو لا يمكن ابدا ان يكون المسلم مشركا وان تجد عند مسلم شركا او كو بوسيبل لاي كي مسلم جلبو كو سي بوسيبل لاي كو ري ابو لودو مسلمي ان تو با في لي مو ري ابو لودو يا mo wi ko le ri islam lo do re wa ini da'a al islam iru ene be o ba ma pa ke mara ko mu si islam fa huwa laysa bi muslim iru ene be o ke se muslimin li anna ash-shirka yunafi al islam tori pe ebo o ma ba islam je ni wa la yatamasha ma al islam kulli ebo li lo pe ri islam laye lidhalika nuhadhirukum ayyuha al ikhwa nitori la fi kilo fun yin yo ma ya wa te gbo wa احذروا من الشرك فان الشرك يبطل الاسلام اديكا جينا سي ما سبو توري بي ابو ني يو با اسلام جيني ينافي الاسلام من اصله يو با اسلام جي باتا باتا ني فلا يمكن ابدا ان تجد عند مسلم شركا سو كو بوسيبل لا يك به بولو دو مسلم فالمسلم الذي يدعي علم الغيب مسلمين تنكلم بهم ما كوكو او يزعم ان احد يعلم الغيب غير الله ابون با يبيلو مينا تنبه توما يما كوكو لي الله سبحانه وتعالى وبالتالي يذهب الى العرافين والكهان والمنجمين شوني توري دي اي او ان لو سودو اوان على غبا اوان تي ما ووشه olon beere nkan lowo won olon wu nkan lodo won eni ti ba tin se wele bayi yo di yo le lebo ni musumi to ba tin wo ise musumi to ba tin nigbagbo ninu ke ya ma wo ise tan ye nkan wo fun to de ngba ngbo iru musumi be ko le je musumi ma ko le se ku ni islam ko le se ku ni islam so o le je musumi ma kaunika تعتقد ان احدا غير الله يعلم الغيب او لجا مسلمي pelu ko lati so kan pe elomi leyin Allah subhanahu wa ta'ala se kini oni ma koko to ba de fun eni ro nipa kini awon nkan ikoko o ngba gbo arabi ni man ata arrafan aw kahinan fasalahu من أتى عرافا أو كاهنا فصدقه بما يقول فقد كفر بما أنزل على محمد صلى الله عليه وسلم على ابن مبواني يو طبعا وبا وان أو سوسوكا أو على قبيبا أو تما مبوشك فصدقه بما يقول أو أكبان تصفون بو أكبان كاتيو صفون بو فقد كفر بما انزل على محمد صلى الله عليه وسلم يروى ان بيت ديكي فيري سي نكان تا سو قال فون النبي صلى الله عليه وسلم وما هو الذي انزل على محمد صلى الله عليه وسلم كني غادا سو قال فون النبي صلى الله عليه وسلم القران والله سبحانه وتعالى يقول في القران قل لا يعلم من في السماوات والارض الغيب الا الله ira na bi mo so fun won bebe ko si eda kankan tin be ninu sama ninu gbo awon eda tin be ninu sama ko se ni kankan ninu eda tin be ni sama wal ard atawon eda tin be ninu ile ya'lamu al-ghaiba toni ma koko illa allah afi allah ni ga wosho kul la ya'lamu man fi samawati wal ard al-ghaiba illa allah ira na bi mo so fun won ibe ko si eni kankan tin be ni sama abi tin be ni ile to mayi ma koko afi allah
so gbo eni kene to ba tun wa so pe ohun ma iru eni be yukadhibu Allah subhanahu wa ta'ala wa yakfuru bi hadhihi al-aya iru eni be tin pe olohun ba ni oporo niyan o tin pe olohun ba ni ro o de nse keferi pelu aya yi turi Allah subhanahu wa ta'ala yaqul قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله ويقول تعالى قل إني لا أقول لكم لا قل لا أقول لكم إني ملك ولا أعلم الغيب ولا أقول إني عندي خزائن الله يا رب ما صفوا يكبي يا صفوا يكبي قل لا اقول لكم اني عندي خزائن الله ولا اعلم الغيب ولا اقول اني ملك يعني ما سو بي لا اقول لكم عندي خزائن الله مين صفون يي وي بي اورا الله با الله او ادمي لو واو مين صفون يي بي او وي بي اورا الله با بيبي اورا الله با الله سبحانه وتعالى ادمي لو واو ولا اعلم الغيب مين دمي ما كوكو ولا اقول اني ملك بيني من صفن يبانجلي نمي سو انا ما لك لاني كان ابن صفن اول ام ربي ولا اعلم الغيب نينو ايا مي الله باني ولو كنت اعلم الغيب لاستكثرت من الخير وما مسني السوء تبا يك بي مومي ما كوكو ني toba yin ke mo ma ima koko ni lastakthartu min alkhair mi ba ma po gan ni ore wa ma masani asu aburu ka ko ba si kan mi aburu si kan nabi sallallahu alaihi wasallam anabi mo ima koko anabi mo ma koko awon ma ke ke lojo kan o wa ninu ile anabi sallallahu alaihi wasallam o wa nkori won nkori lojo odun o wa so ko wa fina nabiyun يعلم ما في الغد ام بني نوى النبي الله با تو مان تي يشله لولا النبي ني ايو ماي اوني اوما تي اولي ايو اوما تو لي دي وين ادعي هذا الي تو سونسي في له غد سوما وقولي بالتي كنت تقولين اوي لي تو تين سو تيلي يي تو يين اوما تي وان كو سوجو اوغون نينو اوما انصار اتوا المهاجرون àtàwọn sọ̀hábà tí wọ́n kó parí birbi nínú ẹ̀sìn ọlọ́run ọba lọ́sùn ààrẹ tààdá oníkóòmọ̀ sọ wàkúùlì ìbílẹ̀ ti kún ti takùlì mọ́sọ̀ yìí pé wà fi iná nàbí yún ìyá àìlámù máa fi ń gbàdì ó ń bẹ nínú wa ànábì ọlọ́run ọba tó mọ tí ó ṣẹlẹ̀ lọ́wà ànábì nílá ògbọ̀dọ̀ sọ̀rọ̀ nǹkan yẹn mọ́ so nítorí di èyí ìmáyẹsẹ́wò ìṣẹ́bọ pẹ̀lú ọlọ́sùn ààrẹ tààdá ni gbogbo ẹni gẹ́gẹ́ tó bá ti ń ṣe irú ẹni bẹ́ẹ̀ ó ti dẹlẹ́bọ̀ nìyẹn yíma pe nkan mi rẹ yà lọ subhanahu wa ta'ala ìṣẹ́bọ̀ pẹ̀lú àlọ́ subhanahu wa ta'ala ni famanda àgbẹ̀rọ lọ́hí fakọ̀ aṣọ́rọ̀kẹ́ ẹni tó bá ń pe nkan mi rẹ yà lọ subhanahu wa ta'ala ó ti ṣẹ́bọ̀ nìyẹn yasiru bi dhalika mushrika yóò dẹlẹ́bọ̀ pẹ̀lú bó ṣe pe nkan mi yàtọ̀ fún àlọ́ subhanahu wa ta'ala yìí man dhabaha li ghayri llah ẹni tó bá ń pẹ̀rọ fún nkan mi yàtọ̀ fún àlọ́ subhanahu wa ta'ala yakunu mushrika yóò dẹlẹ́bọ̀ wa man sajada li ghayri llah yakunu mushrikan ẹni tí bá ń forí kalẹ̀ fún nǹkan mi yàtọ̀ fún àlọ́ subhanahu wa ta'ala yóò dẹ̀ lẹ́bọ̀ wà mẹ́ni istaghatha bi ghayri llah ẹni tí bá ń wáàrán ṣe lọ́sọ́dọ̀ nǹkan mi yàtọ̀ fún àlọ́ subhanahu wa ta'ala fahuwa mushrikun mẹ́ni istaghatha bi ghayri llah ẹni tó bá ń wá tí bá ń wáyàrán lọ́wọ́ tí bá ń wáyàrán lọ́wọ́ lọ́sọ́dọ̀ nǹkan mi yàtọ̀ fún àlọ́ subhanahu wa ta'ala irú ẹni bẹ́ẹ̀ yóò dẹ̀ lẹ́bọ̀ na'am man istaghatha bi ghayri llah ẹni tí bá ń wá ìṣọ́ lọ́dọ̀ nǹkan mi yàtọ̀ fún àlọ́ subhanahu wa ta'ala yóò dẹlẹ́bọ̀ man khafa ghayra llah ẹni tí bá ń bẹ̀rù nǹkan mi yàtọ̀ fún àlọ́ subhanahu wa ta'ala kó lè fàárẹ̀ kan ó lè tàun ló sì ó lè gba ẹ̀mí òun àti bẹ́ẹ̀ lọ ó lè yàwọn lágàn ó lè gba ìmọ̀ kó lára òun ọwọ́ ń bẹ̀rù nǹkan yẹn irú bẹ̀rù ló ní sí nǹkan yẹn ó ti dẹlẹ́bọ̀ ni wàmọ̀ ntàwákàl àlàghèrè là ẹni tó bá gbára lé nǹkan mi yàtọ̀ fún àlọ́ subhanahu wa ta'ala yakunu mushrika yóò dẹlẹ́bọ̀ man anaba ìlàghèrè là ẹni tí bá ń sẹ́rí padà lọ́sọ́dọ̀ nǹkan mi yàtọ̀ fún àlọ́ subhanahu wa ta'ala yóò dẹlẹ́bọ̀ bákan náà gbogbo ẹnikẹ́ni
طبعا يكو يرجو غير الله اونا كان كامي اونا كان ولي لدون كامي ادفو الله سبحانه وتعالى الرجاء يرجو غير الله اونا كان ولي لدون كامي ادفو الله سبحانه وتعالى يكون مشركا يودلي بوكو الله سبحانه وتعالى يودلي بوكو الله سبحانه وتعالى gbogbo ẹni jẹ́ni tó bá ti wá lè ṣe bọ́ irú ẹni bẹ́ẹ̀ ni kò lè jẹ́ mùsùlùmí láyé torí pé dáńpẹ̀ ní islam òun náà ni alist islam lillahi bitawhidi alist islam lillahi bitawhidi òun náà ni kíyà máa ṣe kí ni kíyà ju pàjù sẹ́lẹ̀ fún allah subhanahu wa ta'ala nìkan oṣù pẹ̀lú ìmọ̀ọ́sìn allah nìkan oṣù wàlí ń kíyàdù láhù bitọ́à ìkẹ́lẹ̀ kejì ni ẹ kíyà ti jẹ́ni tí ó máa tẹ̀lé àṣẹ ọlọ́mọba Allah subhanahu wa ta'ala idanku ni islam ni ka ju pa ju sele fun asin olorun ba allah kama tele asin allah subhanahu wa ta'ala wal bara'atu min ash-shirk bakana en to ba fe je muslimi o gbodo jawo ku ni bi ma sebo muslimi o gbodo ni nkan kan se pelu ebo al bara'atu min ash-shirk e ya gbodo ni bara'a e ya gbodo jinasi ma sebo kíyàn bọ́ pábọ́sẹ̀ kú ń bí máa ṣẹbọ kíyàn wẹ̀ kíyàn yẹ kẹ́kẹ́ kú ń bí máa ṣẹbọ wà áhìlì kíyàn sì bọ́ pábọ́sẹ̀ kú lára àwọn tí ń ṣẹbọ àwọn ẹlẹ́bọ èèyàn gbọ́dọ̀ bá wọn ṣe èèyàn gbọ́dọ̀ bá wọn ṣe àṣepọ̀ níbi ẹ̀sìn wọn èèyàn gbọ́dọ̀ nífẹ̀ẹ́ wọn lórí ẹ̀sìn wọn albarọ kíyàn ṣe albarọ fún wọn kíyàn kórira wọn lórí ẹ̀sìn tó ń ṣe yẹn kíyàn sì má bá wọn ṣe ẹ̀sìn wọn kí a sì má bá wọn yọnu sí ẹ̀sìn yẹn ìtumọ̀ albarọ àti omi náà ṣírkì ni kìí ṣe pé ká má bá wọn tajà ká má bá wọn rajà albarọ àti omi náà ṣírkì wọn ahìlì kò túmọ̀ sí pé tàbá fẹ́ ṣe albarọ àti omi náà ahìlì ṣírkì afẹ́ bọ́ pàwọ́sẹ̀ kú lára àwọn tí ń ṣẹbọ kò túmọ̀ sí pé ká má bá wọn gbádùúgbò kò túmọ̀ sí pé ká má bá wọn gbénú ìlú kò túmọ̀ sí pé tàbá ń tajà lọ́jà ká má ra ọjà lọ́wọ́ wọn kò túmọ̀ sí pé tàbá fẹ́ rajà lọ́wọ́ ká má tajà fún wọn so àwọn àjọṣepọ̀ ayé a lè ṣe pẹ̀lú wọn ṣùgbọ́n bàbá tí ní ṣe pẹ̀lú àjọṣepọ̀ ẹ̀sìn albarọ àti omi náà ṣírkì wà áhàlè a gbọ́dọ̀ bọ́ pábọ́sẹ̀ kú ń bí ẹbọ àtàwọn ẹlẹ́bọ àgbọ̀dọ̀ bá wọn ṣe àgbọ̀dọ̀ bá wọn sí ẹ̀sìn wọn yẹn àgbọ̀dọ̀ bá wọn ṣe wọn yẹn wà á la yóò ibada allahu illa mimma shara'a àwọn gbọ́dọ̀ sí allah subhanahu wa ta'ala àfi pẹ̀lú òfin tí allah subhanahu wa ta'ala tó ṣe fún wa ìtọ́nà ọba àríkẹ́lá ṣe lófin fún wa bí ká fi sí òun òun nìkan náà lágbọ́dọ̀ fi kíni lágbọ́dọ̀ fi sí allah subhanahu wa ta'ala fàlìftì dáhùn lẹ́yìn ìsàmínà islam fi ṣe ajá sí pé bídá kò sí ní islam rárá kò sí bídá nínú islam so ẹni tí bá ń ṣe bídá yìí tí ń ṣe yẹn nǹkan tí yóò sí nínú islam ni nǹkan tí islam ò mọ rí ni islam ò ṣe kí ni kò mọ yìí máa ṣe àdádálẹ̀ islam ò mọ rí so nítorí ẹ ẹ̀tọ́ wọn fẹ́ jẹ́ mùsùlùmí gidi ó gbọ́dọ̀ jìnnà sáwọn nǹkan wọ̀nyí àwọn nǹkan tó a kà yìí ó ń bẹ́nu ẹ̀ àwọn nǹkan tó yẹ kí mukamilatul islam ni mukamilatul islam àwọn nǹkan tó máa mú islam pé ni kò ṣe kó lè ba islam jẹ wàlí ìkìyà adúláwò bí tọ́ra àti ká nínú islam ká máa tẹ̀lá sí ọlọ́run bá allah subhanahu wa ta'ala ẹni tí bá mú tí ṣe ń tẹ̀lá sí ọlọ́run bá allah ṣé rẹ níbẹ̀ sábà sọ pé islam rẹ ti bàjẹ́ àdẹ̀ṣe tàrífù rẹ sínú islam ó tún wọn pé inú tàrífù islam yìí ó ń bẹ́nu àwọn kan kó lè ba islam jẹ pátápátá ó sì ń bẹ́nu àwọn kan pé islam náà ni ṣùgbọ́n ó máa ń jẹ́ kí islam pé ni kò lè ba islam jẹ yányán ṣùgbọ́n lára islam lọ tábà ń sọ̀rọ̀ nípa islam àwọn nǹkan tó jẹ́ ọ̀ràn èèyàn ọ wà ńbẹ àwọn nǹkan tí ń sọ̀rọ̀ èèyàn tọ́lọ̀ bá gbẹ wá ló ń bẹ ọ wà ní islam àbí àwọn nǹkan tó jẹ́ pé wùsùlù ẹ̀sìn ni àwọn ìpìlẹ̀ ẹ̀sìn tó yẹ pé tí yorùbá ṣe àbí èèyàn ṣe nǹkan míì tó takò islam máa bàjẹ́ pátápátá ọ wà ní islam àbí so islam nǹkan tó fẹ̀ ni nítorí ẹni bí dákúrẹ́ táwọn fẹ́ ṣe tàrífù ẹ a gbọ́dọ̀ ṣe ní tàrífù tí ó ní kíni tí ó fẹ̀ tí ó wà jámíìn tí ó sì wà mọ́nìrìn tí ó kó gbogbo ohun tó ń pè ní islam sínú pátápátá yóò sì lé gbogbo ohun tí ò sí nínú islam yóò lè jáde ó kílẹ̀ àbí so ìdí nìyẹn tẹ́ fi rí tàrífù yẹn bó ṣe wá yẹn pé tàrífù jámíìn wà mọ́nìrìn tàrífù jámíìn ṣámílùn wà mọ́nìrìn tàrífù tó kó gbogbo tó ń pè ní islam ìtumọ̀ tó kó gbogbo tó ń pè ní islam sínú pátápátá ni àkọ́rọ́mọkọ́mọ́ lọ ẹni tí ò bá ṣe albarọ àti omi náà ṣèkì
olohun si islam sugbon ko jawo ku nbi ebo so le je muslim laye eni ti o ba nti o ba nti nti si islam sugbon ko jawo ku ni bi ma ba awon elebo se ni bi to ba tin se bo won won di jo se na ni o n ba won se won ran wa lowo o n fun won lawon kan to ba ti di awon to ba ti da sipo odun won o n fun won lawon kan to ba ti da sipo odun won so seru eni be se o le je muslim lo fi je pe opolopo awon omo eya wa tolawon si islam nile yoruba tolawon si islam nile yoruba won gboro ki sawon ile ijan papa julo awon ti won ni se pelu awon awon loba loba awon oloye ilu atawon olowo to je pe awon elebo yi won a ma bere nkan lowo won eje bi eyan pataki ninu ilu pe a e fun wa ni nkan afe sodun wa afe sodun ogun afe sodun ogun oya won ni ke fun wa ni nkan e fun wa lowo ọdun e fun wa ni nkan odun egun nta bi so odun egun ko wa o pe a mi gbodo mo fun won so ki ma ba mo yin gbodo se won mi gbodo o wa fun won ni nkan odun egun o ti delebo to ko ti n ba won se lori ese won o ti n ba won se o ti fun o fun won ni nkan to bi se usa won ati ni nkan to n contribute to ma gba to ma gba lowo re to ba ti da sipo odun usa won o ti n se bo ba to ma fe se osun osogbo oni ti won na nda si to ba fe so du ke ba fe se di ogi ejigbo oni ti won na nda si to ba fe so du egun oni ti won na fi nda si to ba fe so du sango oni ti won na fi nda si to ba fe so du ogun oni ti won na fi nda si to ba to fe so du awon christian na ninu church na ta won na to fe se odun ajinde o tun ni to fi nda so du ajinde na o si de level iwa ti won ti jo di nkan kan na tori pe albara'atu min ash-shirki wa ahli ibo ka bo se ku nbi ebo atawon ti won se bo o ri nkan yen se wa bi tali islam ri se gani islam ri ni tuma o ri islam se tori gbo gbo ni ke ni ti o ba se islam iru eni be o gbodo jina si imo ba won se gani imo ba won elebo se o gbodo jina si imo ba awon elebo se naam tori asiko wa الاستسلام لله بالتوحيد اذا قلنا التوحيد هنا افراد الله تعالى بما يختص به هنا نكاسي الله اوبا لوكان بيلو اون نكان تو جيسا فو الله سبحانه وتعالى اون تيسا تو اي بي الله سبحانه وتعالى نكان لو ني اون نكان وين كاسي الله اوبا لوكان بي اون نكان وين نينو اون تيسا تو اي بي الله نكان لو ني اون ني عباده ijosin a gbodo si nkan mi leyin Allah subhanahu wa ta'ala fa hadha wa tawhid to ba ye pa fe je tawhid a fe je ta'rifu at tawhid a fe so ituma at tawhid to ye pe ituma re ituma tawhidul uluhiyya ni kan la gba lero la ma so pe ifradullah bil ibada e to ba so pe ifradullah bil ibada to se ta'rifu tawhid ta'rifu yo kan yaran kan no tawhid lo se eh ṣùgbọ́n tó bá sọ pé ìfọ́rọ́dún lọ́yìn tààlà bí máa yẹ tọ́sùmíhì gbogbo tàbíhìdù mẹ́tẹ̀ẹ̀ta oló ti tààrífù papọ̀. ìfọ́rọ́dún lọ́yìn tààlà bí máa yẹ tọ́sùmíhì onínú bí agbàpọ̀ lọ́wọ́ bá nìkan lọ́ba ti ń dẹ̀dà kágbàpọ̀ lọ́wọ́ bá nìkan lọ́ba ti ń pa ẹ̀dá onìkan lọ́ba ti ń sọ òjò kalẹ̀ láti sánmà onìkan lọ́ba tó ń mú irúgbìn jáde láti nulẹ̀ onìkan lọ́ba tó ní kápá láti ran oorun onìkan lọ́ba tó ní kápá láti mú òru wá láti mú ọ̀sán wá láti mú òṣùpá wá láti mú ìràwọ̀ yọ òun nìkan lọ́ba tí ó ń pèsè jíjẹ mú fẹ́ dá gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó yẹ pé àwọn àfààní ọlọ́run ni àwọn sí ọlọ́run bá lọ subhanahu wa ta'ala ni ká gba ọlọ́run bá lọ́kan ṣoṣo mbẹ́ tawhidu kan yẹn onípe ni tawhidu rububiya ifradullah ta'ala bi afaalihi ká sí ọlọ́run bá lọ́kan pẹ̀lú àwọn iṣẹ́ tọ́lọ́run bá ń ṣe ká gbà pọ́ lọ́run nìkan ló lè ṣe ká má fi iṣẹ́ yẹn ká má fi rinlẹ̀ fẹ́ lómi àtọ́ fún allah ká má ba allah subhanahu wa ta'ala wá orogún níbi àwọn iṣẹ́ tí allah ń ṣe ká má gbà pé lẹ́yìn allah subhanahu wa ta'ala ẹnìkan tó lágbára láti ṣe àwọn nǹkan tí allah subhanahu wa ta'ala ń ṣe àgbọ̀dọ̀ gbà bẹ́ẹ̀ ṣùgbọ́n ifradullah ta'ala bil ibada oni tawhidul uluhiyya ká gba ọlọ́run ọba lọ́kan nínú ìjọsìn ká gbà pé ọlọ́run nìkan la gbọ́dọ̀ máa sìn a gbọ́dọ̀ sí nǹkan mí lẹ́yìn allah gbogbo tó bá ti ń pè ní ìjọsìn a gbọ́dọ̀ sí fún ẹ̀dá míì lẹ́yìn allah allah nìkan la gbọ́dọ̀ máa gbé ìjọsìn fún ìdánpè ní tawhidul uluhiyya ni tawhidul asma wa sifat ona ni ifradullah ta'ala bi asma'ihi wa sifati
ka gba olorun oba lo kan pelu awon oruko re ka gba pe awon oruko olorun oba ko selu mi to le jeru awon oko yen loju pona to olorun ba le kira fin je afi allah awon orun yo olorun ba ko selu mi ta le fi royin afi allah ni ka osho loju pona ba se fi royin allah subhanahu wa ta'ala a le fi loju pona yan ni le fe da kaka nkan meteta yen ohun ni ako sabe ifradullah ta'ala bima yahtassu bihi ka si olorun oba lo kan nibi awon nkan to je pe olorun oba nikan lo ni awon nkan to wa je pe olorun oba nikan lo ni ona meteta yen ni o pin si e ka tan pe ni at-tauhid ni e do pe ni at-tauhid o le le ba naam n to ni se pelu ibada so wona le be kini o an taj'ala ma'budaka wahida ona ni ko je si wi pe ẹni tó mọ̀ sí ẹnìkan oṣù náà ni ó dá sí ní allah àǹtẹ̀jẹ̀ àlàmà ìbúdákẹ́ wàhídàn kó mọ̀ sí ẹnìkan ṣoṣo kó jẹ́ pé ẹni tó mọ̀ sí ẹnìkan oṣù náà ni so dípò kíyà máa sí àwọn òòsà tó pọ̀ dípò kíyà máa sí àwọn ọlọ́run ọba tó pọ̀ kó jẹ́ pé ọlọ́run ọba nìkan ọba ọkan ọṣọ rẹ ni yọ ma sin ọlọ́ọ̀bá lọ subhanahu wa ta'ala sọ nínú súrọ́tù tauba ayat 31 ọlọ́ọ̀bá ni wà má umiru ìlàlì ya àbùdó ìlàhà wàhídà láìláha ìlàhù subhanahu wa amma yóò ṣirikú ọlọ́ọ̀bá ni wà má umiru akópa wọn láṣẹ kankan akópa gbogbo ọmọ ènìyàn àtàlìjẹnu àpá wọn láṣẹ kankan ìlà lè yá àbúdú ìlàhànù àhídà àyàfi ká ma sí ọlọ́ọ̀ba ọ̀kan ṣoṣo o nìkan náà lápá wọn láṣẹ ká ma sùn kò sí àṣẹ kankan tá a pa wọn tó jù báyìí lọ sọ ọlọ́ọ̀ba àdékẹ́lẹ́ ọ̀pá èmi àti yín láṣẹ ká ma sí òòsà gbogbo ẹnikẹ́ni tí bá ń sí òòsà irú èèyàn bẹ́ẹ̀ ìfẹ́ nínú ń tẹ̀lé ọlọ́ọ̀ba àdékẹ́lẹ́ ọ̀ṣọ́ ẹ̀rí kankan ọlọ́run ọba àlékẹ́lá òṣù ẹ̀rí kankan kalẹ̀ wípé ká máa sin nǹkan mi lẹ́yìn àwọn subhanahu wa ta'ala ẹ̀rí tọ́lọ́run ọba àlékẹ́lá sọ̀kalẹ̀ fún wa ó náà ní pé allah nìkan ní ká máa sin wà má umiru ìlàlì ya àbúdó ìlàhà wàhídà àpá wọn láṣẹ kankan àfi ká máa sin ọlọ́run ọba àgbọn ṣu láìláha ìlàhù kò sí ẹni tó yẹ ká máa sin lẹ́yìn rẹ̀ àfi ohun allah nìkan ṣu kò sí ẹni kankan tó yẹ ká máa sin àfi ohun allah nìkan ṣu subhanahu wa amma yushriku mẹ́mọ́ ni fún ọlọ́run ọba ń má kúrò níbi gbogbo tí wọ́n fi ń sọ̀rọ̀gún fún allah yẹn gbogbo ẹbọ tí wọ́n ṣe pẹ̀lú allah yẹn ọlọ́run ọba ń má kúrò mẹ́ ọlọ́run ọba ń má kanga kúrò níbi ká máa ṣẹbọ pẹ̀lú ẹ̀ ṣẹlẹ̀ wà nù sọ́rọ́tù àtàwùbà ayat 31 sọ́lọ́ ọba lọ́sọ̀ àtàlà tó ń sọ nínú sọ́rọ́tù bayina ọlọ́run ọba ni wà má umiru ìlàlì àbúdùláhà mùsùlùmí lahu dínà hùnàfà ọlọ́run ọba ni a ò pa wọn láṣẹ kankan àfi ká máa sin ọlọ́run ọba allah nìkan oṣù mùsùlùmí lahu dín kí wọ́n sì jẹni tí ó fọ ẹ̀sìn wọn mọ́ ìjọsìn wọn kán fọ mọ́ fún allah nìkan ṣoṣo hùnàfà kán sì jẹni tí ó gùn ní kò bí máa ṣẹbọ kí wọ́n padà sọ́dọ̀ ọlọ́run ọba nìkan oṣù nìkan ní ká máa sin wàyùkímù sọlá bákan náà ká máa gbé irun dúró fún allah subhanahu wa ta'ala wàyùtù zaka ká máa yọ zaka fún allah subhanahu wa ta'ala wàdálíkà dínú lqayyima láì sí àlùfáà tí láàmú bẹ́ẹ̀ wàdálíkà dínú lqayyima ọlọ́run ọba nílé ìta kàyí ká máa sin ọlọ́run ọba nìkan oṣù ká máa gbé irun dúró fún allah subhanahu wa ta'ala nìkan oṣù ká máa yọ zaka fún allah subhanahu wa ta'ala nìkan oṣù ọlọ́run ọba ní eléyìí ni dínú kọ́yíma ẹ̀sìn tó dúró dédé nìyẹn ká má sí nǹkan mí yàtọ̀ fún allah subhanahu wa ta'ala alhanifiya hùnàfà ká jẹni tí ó gùn ní kò bí máa ṣe bọ́ ká sẹ́ni padà lọ sọ́dọ̀ allah subhanahu wa ta'ala nìkan oṣù ká sì máa sin allah nìkan oṣù lẹ́ni tó fọ allah ọmọ nínú ìjọsìn òun ni kí ni o dínú kọ́yíma ẹ̀sìn tó dúró dédé nìyẹn so eléyìí ni wọ́n ń pè ní alislam الإسلام هو الدين القيم هو الدين القيم أسنت دوني دين الإسلام أسنتي كوسي أبوني نوي أني سبق إلى الله سبحانه وتعالى إذا كنت ناس إسلام لي الله بأن الله سبحانه وتعالى تنصنين أيمي الله بأني إن الحكم إلا لله في سورة يوسف إن الحكم إلا لله
Ọlọ́run bá ní kò sí ìdájọ́ lọ́wọ́ ẹnìkankan àfi lọ́dọ̀ Allah. Ẹnìkankan ò lẹ́tọ̀ sí ìdájọ́ àfi Allah. Ìdájọ́ ò sí lọ́dọ̀ ẹnìkankan àfi lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Amara Allah ta'budu illa iya. Ọlọ́run bá ní kẹ́lá pàṣẹ pé ẹ kò gbọdọ̀ sí nkankan lẹ́yìn Allah nìkan ṣo. Ẹ kò gbọdọ̀ sí nkankan lẹ́yìn Allah àyàfi Allah. Dhalika dinul qayyim. Ọlọ́run bá ní kẹ́ máa sin Allah nìkan ṣo, kẹ́ máa sin nkan mi lẹ́yìn rẹ̀. Òun ni ẹ̀sìn tó dúró dédé. Ad-dinul qayyim at-tawhid. Al-Islam. Ìdájọ́ ni ad-dinul qayyim, òun náà ni at-tawhid. Yìí máa sin Allah nìkan ṣo, yìí máa sin Islam. ولكن اكثر الناس لا يعلمون الله بان سغبون اپلوپو awon yan ni won ma ko da اپلوپو awon tan pe awon muslimi won ma ile اپلوپو awon tan pe awon muslimi won ma olo fa to bi je pe ri awon muslimi mi ton pe awon muslimi ton ti be won asini la ko bi ma se bo pelu Allah bakana won ni foju aguru won ni foju alaburu awon tin se bo اپلوپو muslimi ni won ri awon tin se bo si aburu won ri won sala buru kankan. In fact ogbolopo muslimi ri eni tin se zina abe eni tin jali abe eni tin muti abe eni tin payan ege bi eni toro re buru je tin se bo lo won awon to ma pe awon elebo ni iye dada si ni won o ah iye dada ni won o won a mo pe awon tin payan yen bi eni pa won ni alaburu ti won ju tawon elebo lo e ri pe bọ́pọ̀lọpọ̀ mùsùlùmí ṣe rí ni àwọn tí ń pààyàn aláburú ni wọ́n tòótọ́ aburú wọn tóbi tòótọ́ ṣùgbọ́n aburú wọn ò tó tẹni tí ń ṣẹbọ torí pé ìpànìyàn bó ṣe burú tó yẹ kò lè ba ìsìláàmù jẹ ṣùgbọ́n ẹbọ òun lè ba ìsìláàmù jẹ òun máa ba ìsìláàmù yẹn jẹ pátápátá ọtí mímu bó ṣe burú tó yẹn kò lè ba ìsìláàmù yẹn jẹ tí yóò bá ti pè lẹ́tọ̀ àwọn nǹkan tí mo kà yẹn ìpààyàn tí yóò bá ti sọ́dẹ̀tọ̀ tíyàn gbà pẹ́tọ̀ ni kò lè ba islam jẹ ṣùgbọ́n ó lè sọ̀rọ̀ ẹ̀dọ́mọ náà ìdájọ́ ẹ̀dẹ̀ lágbára gan nínú islam bẹ́ẹ̀ lọ tí mímu bẹ́ẹ̀ ni zina ṣíṣe bẹ́ẹ̀ ni tẹ́tẹ́ títa bẹ́ẹ̀ ni rìbá jíjẹ àwọn nǹkan yàwọn nǹkan tó tóbi ni ṣùgbọ́n kò lè ba islam jẹ ṣùgbọ́n ẹbọ máa ba islam jẹ ni ó máa ba islam jẹ pátápátá inna allaha la yakfiru an yushraka bih wàyẹ̀wò fíru màdúnà dáríkà ní mẹ́yàṣá màdúnà dáríkà ní mẹ́yàṣá ìpààyẹ̀ wà mẹ́ màdúnà dáríkà ní mẹ́yàṣá zina wà mẹ́ màdúnà dáríkà ní mẹ́yàṣá ọtí mímú wà mẹ́ tẹ́tẹ́síta wà mẹ́ rìbá jíjẹ́ wà mẹ́ nǹkan yóò kan náà bá nìkan ló ń wò ní forí ẹ̀jìyàn láyé òun náà nìkan ni ẹ̀bọ inna allaha la yaghfiru an yushraka bih dájúdájú ọlọ́run bá nìkan ló ń sàforíjì fún yàn téèyàn bá ń sẹ́bọ̀ pẹ̀lú Allah wàyẹ̀wò fíru máa dúnà dáríkà lè máa yàṣà ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ tí ò tẹ́bọ̀ ọlọ́run bá rẹ̀kẹ́ lọ́wọ́ máa forí ẹ̀jìn ẹni tó bá wù láti ṣàforíjì fún eléyìí ni àgbóyé eléyìí tó lálàáfíà tí mùsùlùmí gbọdọ̀ ní bá a ṣe gbọdọ̀ mọ́ra wọn tí ń ṣẹbọ ojú tá a máa fi wò wọn ọwọ́ tá a máa fi mú wọn bá a ṣe máa bá wọn lò ipò tá a gbé wọn sí ó gbọdọ̀ burú ju tàwọn tí wọ́n ṣe kiri tá ń dẹ́ṣẹ̀ lọ torí pé àwọn eléyìí ni wọn lè ṣẹ́kù nínú islam pẹ̀lú nǹkan tó ń ṣe tó yẹ pé àwọn tọ̀hún àwọn sì lè ṣẹ́kù ní islam pẹ̀lú nǹkan tó ń ṣe tí islam ò ní bàjẹ́ so walakinna aktharu an-nasi la ya'lamun ẹ̀rí pé tí mo ṣàlàyé sí ṣọ́pọ̀lọpọ̀ yẹn mọ́ ọ̀pọ̀lọpọ̀ yẹn mọ́ o kódà eléyìí tí mo sọ yìí sí lọ́dọ̀ àwọn ìlú pé àwọn àfáà yẹn aláburú ni wọ́n ní kí wọ́n máa pààyàn wọ́n ní kí ẹ máa pààyàn ni mo rántí ìṣẹ̀lẹ̀ kan ó sábà mọ́ wá sí mi ní orí nígbà tí bá rántí irú ọ̀rọ̀ báyìí àfáà kan ń bẹ àfáà yẹn àwa wà kéékèèké ńgbà yẹn àwa ní èwe àfáà yẹn wá máa ń ṣe wá sí ní mọ́ṣáláṣí wa ládùúgbò wa so àfáà yẹn wá ń sọ yí pé nínú wá sí wọn wọ́n ní téèyàn bá pààyàn èèyàn lè ra foríjì nítorí pàápàá yẹn sọ pé téèyàn bá pààyàn èèyàn lè ra foríjì aláì àwọn òbí wa sì ní kí má sọ pé àwọn òbí wa mẹ́mí wa gẹ́gẹ́gẹ́ kí má sọ pé àwọn òbí wa mẹ́mí wa yìí sọ pé èèyàn gbọ́dọ̀ fojú mi kan àfáà yẹn báyìí aláì táàfáà yẹn fi kú ládùúgbò yẹn sì fojú mi kan wọn.
ti ba gbo pe afa yen bo niwaju ta bayi ma sa lo sen kule ni toro won ti je ko ya pe afa taju paya paya ni won afa taju so pe to wa paya le ra fu meji igba te yen wa dagba toro ni ka gboye se mo di mo pe ha ase yen da da afa yi ase asoro la fa nso ha won si so wa won si so wa di won si so afa yin do ta wa a fe ri afa yin yin a eye mi kin fe gbo ko afa yin si ti a afa taju brother temi wa ma brother temi wa like afa yin o mo mba afa yin se gan te ba mo gun ta gbe ti won le a fi gba tan ri pe won ja brother mi le afa yin afa yin wa pe afa yin pe o ba yin se la bijan ni lati gba yin ti to fi do ti mi do ni ti n ba to ranti oro yen ni ma fa fi in mo ru iyan wo da fa yen je soju ba yin ri afa yin soju ba pe afa taju in ri won soju ba mo se ranti do ni mo se ranti in ti mo se so yin ni primary school awo de ba yin so e ma wo nkan ti e ma wo nkan ta fa n salaye e wo bi tan gbo yin si so awon ti wo pe ha bo ni yen so pe to ba pa yin ora forijin ha daju daju wa pa yin la fa taju e won le demina nso yin se ba won le ni ah afon le nso yi pe te yan ba pa yan islam ri o baje iyan to le ra forijin te ba pa yan afa ye won aso yi pe bi eni pe mo so pe o da fi yan mo pa yan and ke mi den sala yi emi tun ara sala yi pe yi pa yan o kere si ebo sise so iyan le fi mo gravity bi nkan se to lojo awon eyan e wo won to fi mu ebo e wo won to fi mu ipa yan e won won to fi mu pa yan so won to ba so wi pe en to ba pa yan ra forijin bi eni pe o so wi pe ipa yan da ni mo se mu olota yo lagbara gan eh sugbon eni tin se bo won ni ri eni ye gege bi eni kan to ye ki ta won le mo won ni ki wa ta ba le mo won gan mo pe wa la yin ti poju wa la se ju ni alakata kitini so tori pa won gba ki wa lo le to ba yen olorun o ka ju na Allah ka ju so ko le to ba ya fa so awon kan kan yen won ka kun kankan ko si nkan to fa ayi lagbo islam to ri asiko wa ojo ti lo nan oro baba to so pe wali inqiyadu lahu bi ta'a ninu ta'rif wa ta'shi ninu thalathati usul o tumo si pe a eni to ba ni tauhid iru eni be o tun gboro je eni ti o ma tele awon ase Allah subhanahu wa ta'ala awon nkan to lo ba ni kira pa wa lase yo ma se bákan náà àwọn nǹkan tọrọ bá rikíra pọ̀ fún wa yóò máa pa nǹkan yẹn tì kò ní débẹ̀ yóò sì máa jìnà sí so nǹkan tó ń pè ní àtọ́à ní tó kó sínú òun náà ni fi'lul ma'murat kí a máa se ń tọrọ bá pààyàn láṣẹ wà tarkul manhiyat kí a sì máa jìnà sí tọrọ bá rikíra tó kọ̀ fún wa kí a máa pàtì so nítorí ẹ falayakfi i'tiqadul wahdaniyyati biduni al'amal kò ní máa tó kí a ká mọ gbàpọ̀ ọlọ́run bá ń bẹ ọlọ́run bá nìkan oṣù lọ́ba tó yẹ ká mọ̀ sí láì ṣiṣẹ́ kò tó mọ gbà pé ọlọ́run nìkan lọ́ba tó yẹ ká mọ̀ sí ṣùgbọ́n àwa rí ọkọ̀ máa ṣe ìjọsìn yẹn a sì rí ọkọ̀ máa tẹ̀lá sí ọlọ́run bá lọ sùn àrùn tààdá yẹ pariwo rẹ pọ̀ gbàpọ̀ ọlọ́run nìkan lọ́ yẹ ká mọ̀ sí láyọ̀ kìfì kò tó àfikún mú papọ̀ mọ́ islam rẹ yìí máa ṣe ń tọ́nà bá àdékẹ́lá pa ọláṣẹ àti ìjìnà sí ti ọlọ́ba àdékẹ́lá ní kí a mọ̀ ṣe walibaro ati bina shirki wa ahli eleyi naa ni awon afa je n koye wa wipe la yakfi anna al-insana la ya'budu illa allah ko to ke yan ka ma so wipe ko to kari yan kan to ya pe ko si nkan mi ju allah lo ko si nkan kan mi allah ni kan ni si ko ti to fala budda ay tabarra min ash-shirk dadani kiru ani be ko jawo ko bi ma se bo lẹ́yìn gbà tó bá ń sin allah nìkan oṣù a gbọ́dọ̀ rí pé òun tàbárọ̀ àmìnà sheik òun bọ́pá bọ́sẹ̀ kún bí ìmọ̀ ṣẹbọ wà áhàlì àtàwọn ẹlẹ́bọ bákan náà a gbọ́dọ̀ rí pé oní ẹ̀tẹ̀kọ́dù bùtùláàni rẹ̀ ọ gbàgbọ́ wípé ẹbọ ṣíṣe tí ò dáa ni bákan náà kò sì gbà wípé gbogbo àwọn tó bá ti ń ṣẹbọ wọn ti di kẹfẹ́rí kò sì máa kórìíra wọn bákan náà kò máa mú wọn lọ́ta nítorí tàlọ́sùn àánú tààlà tí ó léyìn báyìí ọ̀ràn yẹn ló jẹ́rìí wa lórí
an tu'adiya a'da Allah kuma basota awon ta Allah subhanahu wa ta'ala kuma muwanota wa an tuhibba awliya Allah ko de ma nife awon to je eni Olorun awon eyan Olorun ba ko ma nife won tuhibbu ma yuhibbuhu Allah wa man yuhibbuhu Allah ko ma nife ntolorun ba nife atawon tolorun ba nife o gboro ma nife won wa tubghidu ma yubghidu Allah wa man yubghidu Allah bakana o gboro ma korira ntolorun ba korira ebo Olorun ba korira o gboro korira re ese Olorun ba korira re o gboro korira re bid'a Olorun ba korira re iwo na gboro korira re bakana gbogbo awon tolorun ba rikela ba korira iwo na gboro korira o so eleyi ni ituma albara'atu min ash-shirki wa ahli so eleyi bayi ilana nabi wa ibrahim ni anabi wa ibrahim atawon tan wa pelu e so won bo pa bo se kuro ni bi awon ni kuro ni bi ma ba won elebo se olorun ba ri ka so bi qad kanat lakum uswatun hasanatun fi ibrahim wal ladina ma'ah qad kanat lakum uswatun hasanatun fi ibrahim wal ladina ma'ah id qalu liqawmihim inna bura'a'u minkum inna bura'a'u minkum wa mimma ta'buduna min dunillah Allah ba ni daju daju awu ko se dada nbe lara nabi ibrahim fun yin awu ko se dada o nbe fun yin lara nabi ibrahim wal ladhina ma'a atawa tawa pelu e id qalu liqaumihim awu ko se tona ba ni gira fe kam mulara ibrahim atawa tawa tawa pelu e o na ni igba to n so fun awon ijo won ipe inna bura'a'u minkum daju daju awa bo pa bo se lara aye eyan elebo yi a ni ba yin se a si ni nife yin wa mimma ta'buduna min dunillah ati nkan te nsin le ya Allah nkan mejeji ti papo nbi albara'atu min ash-shirki wa ahli won bo ka bo se ku ni bi awon tin se bo won de tun bo ka bo se ku nbi e bo inna bura'a'u minkum wa mimma ta'buduna min dunillah in ka bejeji o wa nbe so tabarra'u minhum wa min ma'budatihim won bo ka bo se ku nbi ko lara awon elebo ati nkan to nsin le ya Allah subhanahu wa ta'ala o wa ni kafarna bikum asiya igbagbo si yin wa bada bainana wa bainakumul adawati wal baghdha o ta si ti bere si ma han laarin awon ati ati korira abadan yo de ma lo be gbere ni hatta tu'minu billahi wahda titi te fi seri pada ko ni bi ebo te fi ma gba Allah subhanahu wa ta'ala ni kan gbo igba yen ni o ta yin o to jopin hatta tu'minu billahi wahda naam eleyi bayi ninu awon aya ti ori be ni Olorun ba ni ka tun so pe la tajidu qauman Olorun ba ni ri anabi o ri awon ijo kan yu'minuna billahi wal yawmil akhir tuwon ni gbagbo ninu Olorun ba atojo ikeyin yuwa duna man hadda Allah wa rasula kama wa mu lore ka si ma nife gbogbo enikeni ti ba n taku Olorun ba to jisi Olorun ba walau kanu aba'ahum Olorun ba ni won ba je baba won aw abina'ahum abi won je omo won tuwon bi aw ikhwanahum abi won je omo ya won aw ashiratahum abi won je bi won ele wa no so ti mo jarila olorun wa ka awon eyan ba se sumo wa to olorun ni ti awon obi wa ba je elebo o le ri awon tan gba olorun ba tojo gbeda ki a ma gbo kan mo wa mu won lore kan mo wa nife won won ni mu awon obi won lore o won ni nife awon obi won ta won obi won ba se je elebo anabi ibrahim awon le ro pe anabi ibrahim n ba wi pe inna bura'u minkum wa mimma ta'buduna min dunillah baba re ni ati awon eyan re awon ejo re baba anabi ibrahim wa na won ti ba anabi ibrahim ba wi anabi ibrahim o ba baba re si ko ni fe baba re to ki baba re nse bo lolo ba ni ka so pe la tajidu qauman yu'minuna billahi wal yawmil akhir yuwaduna man hadda Allah wa rasulahu walau kanu aba'ahum aw abna'ahum aw ikhwanahum aw ashiratahum awon to suma junani awon obi wa awon ma wa awon ma ya wa abawon ebi wa won ni ma mu wa lore to ba si je lebo so eleyi bayi na e je ki adimu so ele ta fi pari e o ni qawluhu ta'ala Olorun ba ni ya ayyuhal ladhina amanu Olorun ba ni mo pe yin te gbagbo lulu la tattakhidhu aba'akum wa ikhwanakum awliya Olorun ba ni ma mu awon baba yin ati awon moya yin e ma mu wa lore ayo
in istahabbu al-kufra 'ala al-iman ti awon tan wi tan ba gbe ola fun ise kefiri lori igbagbo tan ba nife ise kefiri ju igbagbo lo won sa ise kefiri lesa won nife si ma se kefiri won gbe igbagbo ju sile e gboro mu won lore o naam awon baba yin atawon ma yayin wa man yatawallahu minkum wa man yatawallahum minkum olorun ba ni gbogbo eni keni to ba mu olore ninu yin ẹni tó bá mú ọlọ́rẹ̀ nínú yí fa ulaika humu zalimun ọlọ́ba nínú ẹni irú àwọn tó bá ṣe bẹ́ẹ̀ alábòsí ni wọ́n wọ́n ti ṣe gíní o wọ́n ti ṣe àbòsí ni ẹ̀ ṣùkọ́lọ̀ bá nìkẹ́lá kọ́ ṣọ́wá ń bẹ̀ ilé wà nínú sọ́lọ́tù tauba aya 23 ṣe bí náà ni a dúró sí ní alẹ́ yìí so a lórí wípé ìdágbò ní islam àbí tá a bá dé òun náà ní kíni kéèyàn jẹ́ ẹni tí yóò bọ́ pábọ́sẹ̀ kúrò níbi máa ṣẹ́ bọ́ àti àwọn tó ń ṣẹbọ ṣe lè báyìí ni ìtọ́npẹ̀ ní islam elétò lálàáfíà tí a gbọ́dọ̀ rí lọ́dọ̀ gbogbo mùsùlùmí ṣàbí alọ́sùbhánà tààdá kí o fi ẹṣẹ wa rílẹ̀ lójú ọ̀nà ẹ̀sì islam kọ́nà bá alọ́sùbhánà tààdá kí o mú wa dúró kó má ṣe wá ní ẹni tí ó máa wo islam gẹ́gẹ́ bí ẹ̀sìn alákatakítí tó gbogbo àwọn gẹ́gẹ́ táwọn sọ yìí sìn lójú ẹni ká wọn bá wọn òbí wa ṣe tọ́ bá ń ṣẹlẹ́bọ tọ́ bá ń ṣẹlẹ́bọ ká wọn mú wọn lọ́rẹ̀ẹ́ èyí tí wọ́n ya wọn máa tàwọn òbí rẹ̀ báyìí ẹ̀fẹ́ wọn káwọn ọmọ ẹni kọ̀ọ̀kọ̀ sáwọn òbí wọn ẹ̀rọ ìlànà nẹ́bì ni o ìlànà àwọn nẹ́bì ọlọ́wọ́ bá lọ́ subhanahu ta'ala ni o ànẹ́bì wọn ìbùrọ̀ ìbìlà ti mú wa fún yìí ànẹ́bì wọn muhammad sallallahu alayhi wa kódà anabi sọlọ́lá sọlá mi ní bẹ́ẹ̀ ni ẹ̀sìn tí mo gbé wá ẹ̀sìn tí ó máa ya ọmọ àtòbí ni tó bá ṣe jẹ́ pé òbí ń ṣẹbọ ọmọ ń ṣe ẹ̀sìn yọ yà wọn yọ ya ọkọ àtìyàwó bẹ́ẹ̀ ni tọkọ bá jẹ́ mùsùlùmí tíyàwó jẹ́lẹ́bọ àbí ìyàwó jẹ́ mùsùlùmí ọkọ jẹ́lẹ́bọ islam máa yà wọn naam àbí ọ̀rẹ́ àtọ̀rẹ́ hadith tó wà ní sahih adìmọ́ bukhari gbé wá anabi ní bẹ́ẹ̀ ni ẹ̀sìn tí mo gbé wá ni yóò máa ya òbí àtọmọ tí kan jẹ́ mùsùlùmí tí kan jẹ́ kẹfẹ́rí ọ̀rẹ́ àtọ̀rẹ́ tí kan jẹ́ mùsùlùmí tí kan jẹ́ kẹfẹ́rí ọkọ àti ìyàwó tí kan jẹ́ mùsùlùmí tí kan jẹ́ kẹfẹ́rí yóò máa yà wọ́n so ìdá ń pè ní ẹ̀sìn islam ni so ẹ̀sìn tí ó máa ya àwọn mùsùlùmí sọ́tọ̀ àtàwọn kẹfẹ́rí sọ́tọ̀ ìlàkùn dínú kún wàlíyẹ dí ẹ̀sìn kó máa jẹ́ ti yín ẹ̀sìn tèmi náà kó máa jẹ́ ti tèmi náà so wàá lọ lọ àádọ́ wọn rán mi létí update eléyìí àwọn fún wa so táwọn sàlàyé fún wa níbi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ọmọ ìyá wa adébáyọ̀ kafayat tí ó ní àìsàn kidney problem tí wọ́n pè ní renal mass so àìsàn tó ọmọ ìyá yìí nínú ẹ̀ so ní wíkẹ̀ndì náà ni wọ́n wá ní kí ọmọ ìyá yìí kó wá fún operation in general hospital ní òkèèrè yìí nílọrin bí million naira sí ní owó tí àwọn dókítà ní kí ọlọ́wọ́ wá fún iṣẹ́ abẹ yìí so àlẹ́ fẹ́ kí appointment yẹn kí ó fail àfẹ́ kó fail torí pé ó léwu àlẹ́ fẹ́ fi ọmọ ìyá ilẹ̀ sínú ìjẹ̀rora àárẹ̀ so nítorí ẹ̀ à ń rọgbó jẹ̀mọ́ mùsùlùmí so kí á dá sí tọ́lọ́run bá àwọn subhanahu ta'ala so owó yẹn ibi tó ṣì wà náà ló ṣì wà ó ibi tó ṣì wà náà ló ṣì wà láti bí bẹ́ẹ̀ bí alẹ́ ìjẹta so 232,000 naira náà ni ó ṣì wà nǹkan bí ó ti owó mi ò tí ì wọlé lẹ́yìn rẹ̀ so àwọn rọgbó mùsùlùmí ẹ̀ dákun tó fi tọ́lọ́run bá yẹ ká dá sí tọ́lọ́run bá lọ subhanahu ta'ala ọlọ́run gbogbo gba níjọsìn lọ́wọ́ wa so àkáǹtì nọmba tí a fowó ránṣẹ́ sí 66 41 15 93 82 66 41 15 93 82 ká tẹ̀ sí money point orúkọ tó máa gbéra fún wa olú ni jamiu salafiya mosque ọlọ́run bá nígbà gbogbo alẹ́ sí fún wa subhanaka allahumma bihamdik أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته